ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi tí ó kéré ọ̀rẹ́ mi tó ṣọ pánpánpán wá gbọ́ kí ló dé gbogbo ẹ ṣe wá dúdú ọ̀hún bí ẹni tó wà nínú sinimá yìí àbí kéjì kò ṣe pé èèyàn kan ti tún. so ìyẹn kọ́ ṣó mọ̀ pàná ni mo ṣe patí nílé ìwé mi mo ní kí n kọ gara bí ẹni pé mo wà ní sinimá lẹ́ni ní pé kí n lè fi sí mi ò ní bínú sí mi ó ní bí ó ti mọ̀ pé ọ̀rẹ́ gbogbo ayé ìlú mọ̀ọ́ká ni bó ṣe ń pè mí lọ́tún ló ń pè mí lọ́sì. mi ò rí bí tiẹ̀ sí má bínú lẹ́sìn mi ni ẹ̀mí rí bí tiẹ̀ sí. má bínú ṣùgbọ́n báwo wá ni báwo ni òde yẹn. tó bá rí ayẹyẹ ìkàwé gboyè ọdún yìí ó dùn ó lárin gbọ̀ngbọ̀n kan sí tó bá rí báwọn ọmọ mi ṣe ń gbé bọ́ọ̀dì àwọn ọmọ tí ò kéré. tó mọ̀ pé àwọn ọmọ sí ó pé gan wọ́n já fáfá. ìwọ kò wá sọ fún ọkọ wa ń bẹ̀. tó bá rí itú tí àwọn ọmọ yẹn pa bẹ́ẹ̀ fọ àwòrán wọn ẹ̀. fi hàn mí dé wo. sórí a ló sọ pé kò pọ̀ kẹ́. wọ́n táwọn ọmọ yìí ìwọ kò kàrẹ̀ wọ́n tọ̀rẹ́ mi gan kó. ṣùgbọ́n wá ọ̀rẹ́ mi mo rí nǹkan kan ò mo dúró náà o. dá padà ṣeré wa kọ́ nìní. òun náà ní ilé ọmọ wa. bẹ́ẹ̀ ni òun ní. akíwá ní nǹkan funfun tó bo ìhìn dúdú ojú òsì rẹ̀ yìí. ṣé nǹkan kékeré yẹn mo ti ṣàkíyèsí ẹ̀ tipẹ́ mo kọ̀ wọ́n pé òun tó wá náà ló máa parẹ́ fún ẹ. ọ̀rẹ́ mi yé máa pa àwọn nǹkan ní nǹkan kékeré ṣó ti gbàgbé pé mo sọ fún ẹ pé mo lọ síbi ìdánilẹ́kọ̀ọ́ kan àwọn dókítà olójú náà gbé wá kódà láti gbà iye tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ojú èmi ò fi ṣeré mọ́ o wọ́n jẹ́ kó yé wa wípé tí ènìyàn bá ti ní nǹkan funfun báyìí tó dàbí ọ̀rá funfun tó bo dúdú yìí mọ́lẹ̀ kíyàn tètè jára mọ́. ṣé mo pé mi ò lọ so mi mo kọ̀ wò pé nǹkan funfun lásán ó máa parẹ́ fún rẹ. ìwọ tó kàwé jù wá lọ lé o tó bá yóò sọ pé wo ò mọ tó dé ànírùn nǹkan báyìí yẹn ò kí fi ń jáfara wọ́n jẹ́ kó yé wa wípé ó lè jẹ́ wípé kánsà tàbí kátàràtì ni nígbà mìíràn. kánsà kẹ̀ kátàràtì orí mi kọ́ èmi náà kọ́ ẹlẹ́dàá mi kọ́ ẹlẹ́dàá tèmi náà kọ́ mo fagilé èmi gan fagilé fún ọ kò ní jẹ́ pé èmi náà. kò ṣe pé ọmọ mi ẹbí mo pé nǹkan tó tọrẹ torí ẹni mi ṣe káràmásìkí ẹ. ọ̀rẹ́ mi Ọlọ́run má jẹ́ ìjọ́ kan ló máa ń jẹ́ tẹ́nìyàn bá ti fi nǹkan falẹ̀ jù ó máa ń jẹ́ ní kọ́lọ́ má jẹ́ kírú ẹ̀ tún jẹ́ fún wa. kí ni mo máa fẹ́ ṣe báyìí. o tó nílò láti ṣe ni wípé tírù nǹkan báyìí bá ti ṣẹlẹ̀ kíyàn gbéra pa láti gbìyànjú láti rí àwọn dókítà èyí tó kọ́ṣẹ́ gboyè nípa àrùn ojú kò bá jẹ́ àwọn dókítà tí ń ṣe àrùn ojú ọmọdé tàbí ti àwọn àgbà kíyàn tètè gbé wọn lọ síbẹ̀ wọ́n á dẹ̀ ṣe àyẹ̀wò àwọn ni wọ́n á lè sọ irú nǹkan tó bá jẹ́ wọ́n á dẹ̀ bá ṣàmójútó rẹ̀ ló bá tán. èmi ń pọ̀rọ̀ wọn lówó tẹ́lẹ̀ mi mọ̀ pé ó máa láàrónú ṣùgbọ́n bó ṣe sọ ìjọ ta bá rí ibi níbí wọn. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí máa ní kíre lọ máa gbára. mo tiẹ̀ jẹ́rìí wọn fún ọ̀rọ̀ ọmọ ṣeré. àjọ ń lọ mi lè jẹ́ kójú ọmọ wa fọ́ torí àìkíyèsára mi lẹ́sẹ̀kẹsẹ̀ à ń lọ ọ̀dọ̀ dókítà. ó yá bá mi pè jáde bá mi pè jẹ́ ká lọ. jọba bíbo lọ́dọ̀ dókítà yẹn wà. jẹ́ kèmi máa wá ibi tí wọ́n wà kó tó pè ká tó múra tán. mi ní fífalẹ̀ rárá. ó yá pè jáde kí máa bẹ wá. ọ̀rẹ́ mi gbogbo ìgbà tó bá ti wálé ní báyìí nǹkan máa ń dáná ó máa ń lọ gerege ni. ó ṣe jàre ó mọ̀ pé mi ò fọ̀rọ̀ ẹ falẹ̀ rárá. dákun bá mi pọ̀ mọ́ jáde tètè mọ́ lọ. lẹ́sẹ̀kẹsẹ̀ ire já wọn máa lọ afẹ́lọ́rẹ́yàn tó ṣe pàtàkì báyìí. ẹ̀yin ọmọ orílẹ̀-èdè mi má gọra ẹ tàbí ìdílé rẹ o gbúdọ̀ mọ bí nǹkan ṣe ń lọ nínú àgọ́ ara wọn. ṣó o rí ibi tó dúdú tàbí brown nínú ẹyin ojú rẹ kò yẹ kí funfun kankan wà lórí ẹ̀. tó o bá rí èérún funfun tí kìí ṣe eruku tí kò lọ tàbí nígbà míì téèyàn ń sọ pé òun ò ríran dáadáa bíi ti tẹ́lẹ̀ kó o yá gbéra má sùn lé rárá. Cataract jẹ́ òjìji funfun tó ń bo ibi dúdú tàbí brown tó wà láàrin ojú. Nígbà míì wọ́n lè bí àwọn kan pẹ̀lú cataract. Àmọ́ ìròyìn ayọ̀ ni pé tá a bá gbé ọmọ náà lọ sọ́dọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ dókítà ojú kíákíá wọ́n lè ṣe iṣẹ́ abẹ láti ṣe àtúnṣe ẹ̀ tá sì ṣèrànwọ́ dídènà ìṣòro bíi ojú fífọ́. Torí náà má jẹ́ kí cataract ba ìríran rẹ tàbí ti ọmọ rẹ jẹ́. Lọ rí dókítà onítọ́jú ojú lónìí. Ìkéde yìí wá látọ̀dọ̀ Restore Foundation fún ìríran àwọn ọmọdé, àjọ tó ń dáni lẹ́kọ̀ọ́ tí wọ́n sì ń ṣètọ́jú ohun tó ní í ṣe pẹ̀lú ojú. Tẹ́ bá ní ìbéèrè nípa ọ̀rọ̀ ojú tá a sọ yìí àtàwọn ìpèníjà ojú míì fáwọn ọmọdé ẹ pè wọ́n lórí 0906 610 6308 tàbí 0906 511 7712.